àwọn obìnrin rere èkìtì pàtàkì àwọn obìnrin ìjọsìn lọ́jọ́ yìí pé ẹ ṣe o ẹ ṣe fún gbogbo àdúró tí yín gbogbo ìgbà tí ọkọ mi dr káyọ̀dé fáyemí gbogbo ìgbà tó ń díje pẹ̀lú gbogbo ìgbà tí wọ́n ti tọ́lọ̀ ti ṣiṣẹ́ ìyá rẹ̀ tó ti dorí àlééfà ẹ ṣe fún gbogbo àdúró tí yín gbogbo àdúrà yín gbogbo akitiyan yín pẹ̀lú òkú ọlọ́run gbogbo nǹkan tẹ́ ẹ ṣe kò ní já sásán o gbogbo bí ẹ ṣe dúró tì wá bẹ́ẹ̀ náà náà ṣe máa dúró tẹ̀ yín náà àtàwọn ọmọ yín o ẹ ṣe o ìdí kejì tí mo fi wá ni pé fún àwa ta ní ọmọ sí ìdálẹ̀ bó ṣe èkó la pe ìdálẹ̀ náà bó ṣe àbújá bó ṣe port harcourt bó ṣe ìlú òyìnbó àdúrà tá a máa ń gbà ni pé ìjọ kan àwọn ọmọ ogun àwọn máa kéré òkò délé àbí kì í ṣe bẹ́ẹ̀ kọ́ mo máa ń gbàdúrà fún gbogbo wa pé gbogbo àwọn ọmọ wa tó wà ní ìdálẹ̀ wọ́n máa kéré òkò délé o ẹ̀jẹ̀ máa jèrè wọn pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ bí àwọn ọmọ mi wà bùsọ̀yà ṣe sọ lẹ́ẹ̀kan yẹn ìgbà kan tó ń sọ ní mo fẹ́ fi àwọn àfikún kékeré kan sí àwọn ọmọ tó ti sọ sílẹ̀ nígbà tó ń bá a sọ lẹ́ẹ̀kan yẹn nípa àìsàn jẹjẹrẹ ọmú èyí tí à ń pè ní breast cancer wọ́n fi pálí wọ́n fi hàn wá eléyìí tá a mú wá yìí a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn obìnrin wa wọ́n ní màá lè sanwó ẹ̀ torí owó ẹ̀ pọ̀ díẹ̀ torí náà a fẹ́ kí ẹ ṣe ẹ bá subsidize ẹ jẹ má jẹ kó ní bí ọrọ elépodé o tí ìyẹn ò ṣe é ṣe o ẹ jẹ kí eléyìí ṣe é ṣe o torí àwọn obìnrin wa ẹsẹ ta bá ń ṣe ní ìdí òsì bíbá ọrọ àwọn take care center fún àwọn ọmọ wa pẹlú òkú ọlọrun pẹlú ìrànlọwọ àwọn àti wa fún àlórí ìjọba àwọn kọmíṣínà wa àwọn àlọ fi ṣe iṣẹ ṣe ó lè má yà sí àti àdúgbà fi ṣiṣẹ ṣe mo dẹ̀ fẹ́ dúpẹ́ lọ́wọ́ ìyáàfin adéọ̀sùn sẹ́kítírì ìjọsìn ètò tó ń gbé kalẹ̀ yìí madame ẹṣẹ́ o ẹṣẹ́ ilé ìgbìmọ̀ asòfin kékeré bẹ̀rẹ̀ láti ọ̀dọ́ àti ọ̀rọ̀ ìbílẹ̀ àyẹ̀wò ká. gẹ́gẹ́ bí àwọn òyìnbó ṣe máa ń sọ̀rọ̀ nípa tí ta tó ṣe padà bọ̀ ìdí ká kó padà bọ̀ ni pé ó sì ló fi kọta fẹ́ ṣe èyí tá à ń pè a fẹ́ máa bẹ̀bẹ̀ káàkiri mọ́pẹ́ ẹ̀jọ́ fún wa ní 20% ẹ̀fà 30% ẹ̀fà 35% ẹ̀jọ́ sá ẹ̀fà wa sí sá akẹ́kọ̀ọ́ fi ṣe òfin ó wà bẹ́ẹ̀ pé ẹ̀tọ́ wa lè ní ìdájọ́ òfin tó dájọ́ yìí kò dájọ́ ẹ̀yin kábíyèsí ẹ̀yin láti lọ ẹkú ìjókòó sá o ẹkú ìdílé o a lérò pé gbogbo àwọn ètò takú tó látẹ̀ ẹ̀kọ́ gbogbo àwọn òṣùwọ̀n ẹ̀yọ́ a lérò pé bàbá àfi ṣe iṣẹ́ ṣe láàfin tí wọ́n lè jẹ́ kó ní àwọn ọkọ lára yín tó gba kọ́ńdọ́ọ̀mù tó torí tó bá ń sọ̀rọ̀ tí wọ́n takú sọ̀rọ̀ ètò tí wọ́n tún ní lẹ́ẹ̀kọ́ kò bá yọ láti máa sọ pé kí káfíìsì máa lòdì tó wọ́n bí gbanú pé káfíìsì fún àwa obìnrin ọkùnrin ọmọdé àti àgbà tó gbé lu. through your foundation Ekiti Development Foundation ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fájọ EDF. Your Excellency, this is his dose in local government. We stand in the presence of God. Ìdáfẹ́ náà ọjọ́ òní, èyí tó mú màmá wa, tó mú David ẹgbẹ́ ìyìn wa. A dúpẹ́ lórí ìjọba ìdúró rere fún àwọn obìnrin ní orúkọ Jésù bàbá máa ṣàdé àbò lórí gbogbo ìrìn àjò rẹ̀ kó yọrí sí rere. Ìjọba yìí máa ń bá wa mú dúró. Your Excellency, this is the Dosi local government, like I said. In continuation.
distinguished wife of Mr. Governor, a leader, a trainer, a year, Mother General of Ekiti State, Ochiara, the people's leader, a relu of the universe, Her Excellency, the wife of Mr. Governor, a relu, come on, a relu of Labisi Your Excellency. Shema. Shema. Your Excellency, distinguished guests, ladies and gentlemen, permit me to welcome Deputy Speaker, Ekiti State House of Assembly, Honorable Adetunji Orisialade. Welcome. Your Excellency, I would also like to welcome the wife of the Right Honorable Speaker. I would like to recognize wives of Honorable Father of the Council of the Nation. I would like put him on the wheelchair. Let's put him on the wheelchair. I'm on the shine. Elbow brushes. Give him an elbow. I did one day I be. Put him on the wheelchair. I did one day I be. Yes, wheelchair for him. Ari, Bumi Olagunju. Someone be happy for him. Open. Thank you.